Deuteronomy orí 17 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 20. Ìwọ kò gbọdọ̀ fi akọ màlúù tàbí àgùntàn tí ó ní àbùkù tàbí ohun búburú kan rúbọ sí Olúwa Ọlọ́run rẹ, nítorí pé ìríra ni sí Olúwa Ọlọ́run rẹ. Bí a bá rí i láàrin yín nínú ibodè rẹ̀ kan tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ, ọkùnrin tàbí obìnrin tí ń ṣe nǹkan búburú lé ojú Olúwa Ọlọ́run rẹ ní ríré májẹ̀mú rẹ̀ kọjá, tí ó sì lọ tí ó sin ọlọ́run mìíràn tí ó sì ń bọ wọ́n, ìbá ṣe oòrùn tàbí òṣùpá tàbí ọ̀kan nínú ogun ọ̀run tí èmi kò pàṣẹ, tí a bá sì wí fún ọ tí ìwọ sì ti gbọ́, tí ìwọ sì wádìí rẹ̀ rere, sì kíyèsí tí ó já sí òtítọ́, tí ohun náà sì dáni lójú pé a ṣe irú ìríra yìí ní Ísírẹ́lì. Nígbà náà ni kí ìwọ kí ó mú ọkùnrin tàbí obìnrin náà tí ó ṣe ohun búburú yìí jáde wá sí ibodè rẹ̀, àní ọkùnrin tàbí obìnrin náà, kí ìwọ kí ó sì sọ wọ́n lé òkúta pa. Ní ẹnu ẹlẹ́rìí 2 tàbí ẹlẹ́rìí 3 lè a ó pa ẹni tí ó yẹ sí ikú, ṣùgbọ́n ní ẹnu ẹlẹ́rìí kan a kì yóò pa. Ọwọ́ àwọn ẹlẹ́rìí ni yóò tètè wà lára rẹ̀ láti pa. Lẹ́yìn náà ọwọ́ gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ ni ìwọ ó sì mú ìwà búburú kúrò láàrin yín. Bí ẹjọ́ kan bá ṣòro fún ọ láti dá láàrin ẹ̀jẹ̀ ohun ẹ̀jẹ̀, láàrin ọ̀ràn ohun ọ̀ràn, àti láàrin ìlúnì àti ìlúnì tí ń ṣe ọ̀ràn ìyàn nínú ibodè rẹ, nígbà náà ni kí ìwọ kí ó dìde kí o sì gòkè lọ sí ibi tí Olúwa Ọlọ́run rẹ yóò yàn. Kí ìwọ kí ó sì tọ̀ àwọn àlùfáà, àwọn ọmọ Léfì lọ àti onídàájọ́ tí yóò wà ní ọjọ́ wọn nì, kí o sì béèrè, wọn ó sì fi ọ̀rọ̀ ìdájọ́ hàn ọ́. Kí ìwọ kí ó sì ṣe bí ọ̀rọ̀ ìdájọ́ tí àwọn ará ibi tí Olúwa yóò yàn náà yóò fi hàn ọ́. Kí ìwọ kí ó sì máa kíyèsí àti máa ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí wọ́n kọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ òfin tí wọ́n ó kọ àti gẹ́gẹ́ bí ìdájọ́ tí wọ́n ó wí fún ọ ni kí ìwọ kí ó ṣe. Kí ìwọ kí ó má ṣe yà sí ọwọ́ ọ̀tún tàbí sí òsì kúrò lé ọ̀rọ̀ tí wọ́n ó fi hàn ọ́. Ọkùnrin náà tí ó bá sì fi ìgbéraga ṣe, tí kò fẹ́ gbọ́ ti àlùfáà náà, tí ó dúró láti máa ṣe iṣẹ́ àlùfáà níbẹ̀ níwájú Olúwa Ọlọ́run rẹ, tàbí láti gbọ́ ti onídàájọ́ náà, àní ọkùnrin náà yóò kú. Ìwọ ó sì mú ìwà búburú kúrò ní Ísírẹ́lì. Gbogbo ènìyàn yóò sì gbọ́, wọn ó sì bẹ̀rù, wọn kì yóò sì gbéraga mọ́. Nígbà tí ìwọ bá dé ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ, tí ìwọ bá sì gbà á, tí ìwọ bá sì jókòó nínú rẹ̀, tí ìwọ ó sì wí pé, èmi ó fi ọba jẹ lórí mi gẹ́gẹ́ bí gbogbo àwọn orílẹ̀-èdè tí ó yí mi ká. Kìkì ẹni tí Olúwa Ọlọ́run rẹ yóò yàn ni kí ìwọ kí ó fi jọba lórí rẹ̀. Ọ̀kan nínú àwọn arákùnrin rẹ ni kí ìwọ kí ó fi jọba lórí rẹ̀. Kí ìwọ kí ó má ṣe fi àlejò ṣe olórí rẹ̀ tí kì í ṣe arákùnrin rẹ̀, ṣùgbọ́n òun kò gbọdọ̀ kó ẹṣin jọ fún ara rẹ̀. Bẹ́ẹ̀ ni kí ó má ṣe mú àwọn ènìyàn padà lọ sí Íjíbítì nítorí kí ó bá lè kó ẹṣin jọ, nítorí Olúwa ti wí fún yín pé ẹ̀yin kò gbọdọ̀ tún padà lọ sí ọ̀nà náà mọ́. Bẹ́ẹ̀ ni kí ó má ṣe kó obìnrin jọ fún ara rẹ̀, kí aya rẹ̀ kí ó má bàa yí padà. Bẹ́ẹ̀ ni kí ó má ṣe kó fàdákà tàbí wúrà jọ fún ara rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀. Yóò sì ṣe nígbà tó bá jókòó lórí ìtẹ́ ìjọba rẹ̀, kí òun kí ó sì kọ ìwé òfin yìí sínú ìwé kan fún ara rẹ̀ láti inú èyí tí ń bẹ níwájú àwọn àlùfáà, àwọn ọmọ Léfì. Yóò sì wà lọ́dọ̀ rẹ̀, òun ó sì máa kà nínú rẹ̀ ní ọjọ́ ayé rẹ̀ gbogbo, kí ó lè máa kọ́ àti bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ̀, láti máa pa gbogbo ọ̀rọ̀ òfin yìí mọ́ àti ìlànà wọ̀nyí láti máa ṣe wọ́n. Kí àyà rẹ̀ kí ó má bàa gbé ga ju àwọn arákùnrin rẹ̀ lọ, àti kí ó má bàa yí padà kúrò nínú òfin náà sí ọwọ́ ọ̀tún tàbí sí òsì, kí òun kí ó lè mú ọjọ́ rẹ̀ pẹ́ ní ìjọba rẹ̀, òun àti àwọn ọmọ rẹ̀ láàrin Ísírẹ́lì.